èrò ọmọ nàìjíríà sọ̀tọ̀ọ̀tọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wòlíì Naomi Sílẹ̀kùnọlá, olórí tẹ́lẹ̀ rí fún Ọọ̀ni Ilé-Ifẹ̀, àti sí Alhaji Oríyọmí Hamzat. èrò àwọn ará ìlú tí a ń wí yìí ó ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. ọ̀rọ̀ ọ̀hún ó sì dàbí àròsọ tàbí bíi wípé ṣé òtítọ́ ni ọ̀rọ̀ náà, torí ọ̀tọ̀ọ̀tọ̀ ni ojú tí àwọn ènìyàn fi ń wo ọ̀rọ̀ ọ̀hún sì tún dàbí wípé ìlú gángan ni, bó ṣe kọjú sẹ́nìkan bẹ́ẹ̀ ló kọ ẹ̀yìn sí ẹnìkan. lára àwọn ohun tí àwọn ọmọ orílẹ̀-èdè nàìjíríà ń wí báyìí ni wípé ṣe bí wòlíì ni olórí tẹ́lẹ̀ rí ọ̀hún. wọ́n ní tó bá jẹ́ wípé wòlíì tòótọ́ ni, ó yẹ kó lè rí wípé oore tí òun fẹ́ ṣe ní ọdún yìí yóò di ibi mọ́ òun lọ́wọ́, àti wípé ó yẹ kó wá ìtọ́ni ọlọ́run láti rí irú ìṣẹ̀lẹ̀ láabi tó wà níwájú tó bá jẹ́ pé wòlíì tòótọ́ ni olórí tẹ́lẹ̀ rí ọ̀hún. ìbéèrè náà wá ní wípé ṣé wòlíì ni olórí tẹ́lẹ̀ rí fún Ọọ̀ni Ilé-Ifẹ̀, ìyẹn Naomi Sílẹ̀kùnọlá? ṣé òtítọ́ ni? ṣé wòlíì ni? ṣé wòlíì sì kọ́? kò sí ẹni tó lè dáhùn sí ìbéèrè yìí. ẹkún ló mú ikùn wá, ewúrẹ́ tó mú èrè jẹ ló mú kí gbẹ̀gìrì ó sàn, oore tó di ibi ló mú ọ̀kan-ò-jọ̀kan àwọn ìbéèrè wọ̀nyí kí àwọn ènìyàn kí wọ́n máa béèrè wípé ṣé òtítọ́ wòlíì ni olórí tẹ́lẹ̀ rí ọ̀hún? èrò àwọn ènìyàn lórí Alhaji Oríyọmí Hamzat tó jẹ́ akópa níbi ètò pínpín oúnjẹ fún àwọn ọmọdé tó yọrí sí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ni wípé àwọn ọ̀tá Oríyọmí Hamzat wọ́n ti sá pamọ́ sí abẹ́ ọ̀rọ̀ náà pẹ̀lú ọ̀rọ̀ wípé Ọlọ́run ló mú Oríyọmí Hamzat. wọ́n ní ọ̀rọ̀ kan kò ní ti ṣàìṣẹlẹ̀ yóò ti máa sọ wípé kí àwọn ènìyàn kí wọ́n gbé ẹnu sí máìkì. bá a bá torí àpọ́nlé báwọn lẹ́gbẹ̀rin ọ̀rẹ́, bí irinwó bá yin ni irinwó a sì máa bú ni. bẹ́ẹ̀ sì ni bí a bá mú ẹ̀yìn lọ́wọ́ tá a fi ẹ̀yìn rìn láti ìyìn Èkìtì dé ìlú Ìṣẹ́yìn, ẹni tí ó yin ni yóò kúkú yin ni, bẹ́ẹ̀ ni ẹni tí ò ní yin ni kò ní yin ni. lára èrò àwọn ènìyàn lórí Alhaji Oríyọmí Hamzat ni wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti ń wò wípé yóò kó sọ́wọ́ ní ọjọ́ kan. bí kò bá sì rí bẹ́ẹ̀, kò yẹ kí ọ̀rọ̀ náà kó le tó báyìí, nítorí irú ìṣẹ̀lẹ̀ báyìí ó ṣẹlẹ̀ ní ìlú Àbújá àti ní Anambra. wọn ò mú àwọn ènìyàn tó jẹ́ agbátẹrù pínpín oúnjẹ nílé ìjọsìn Trinity Holy Church tó wà ní ìlú Àbújá, ṣùgbọ́n àwọn èèyàn ní ọ̀rọ̀ Oríyọmí Hamzat dàbí ẹni tí wọ́n fẹ́ sun jẹ tó ń fi epo para. àmọ́ ṣá o, ogun ní sin ní mú, èpè kì í sin ní pa, kò ṣèké kò hùwà èké, kì í kú sípò òṣìkà. oore kò ní di ibi mọ́ wa lọ́wọ́ o, bẹ́ẹ̀ sì ni aṣọ́nimú wọn ò ní rí wa sọ́mú o. ire fún gbogbo ojú tó ń wo fídíò yìí.